ma mi liki lo asiko luwa de eje ka mayo ko so run ti o se wa ka mo kan bale baba lo ma wa se ko si argument ile ni atu ba mi bi bola tabik anode bu mi o ma dile toro atu ba da ye se gbogbo lorun ko patapata olu omo ni ore mi olu omo igboro patapata olu omo owo oko seun baba media owo baba rupia avi kimi o ma jile soro omo won ife ibe oye la ibi toju mo ti mo wa e ba mi ki ore mi dada oko oluwa seun omo won ni ife eya mo ni ku mo wa loju dukiya o ni ku mo wa loju awon mo ti mo kojo si awon mo lori de alasa jile soro group of companies oyibo ni moto ọrẹ mi to tun tale ọtunba o tale to ba fẹ ra le real estate agent ni confam rẹ lọrẹ mi ife federal constituency labẹ pdp. ọmọ ajílẹ̀ ìṣòro ẹ má mi rí kìlọ̀ àsìkò olúwadé ẹ̀jẹ̀ ká máa yọ kò sóhun tí ó ṣe wá ká mọ́kàn balẹ̀ bàbá ló bá wa ṣe kò sí argument yé ni. torí tí bá sọ pé kékeré kù gbà tí bá sọ pé èké sọrí o ẹ má yọ. tí bá sọ pé kékeré kùmbà lé wọlé tí bá sọ pé èké sọrí o ẹ má yọ. ní kí n tọ́jú ẹ̀gbọ́n òun wákìbù wákìbù. akib ọmọ yẹlẹ lùbọ́ tó relé jọ́sí owó ọkọ̀ rose. owó ọkọ̀ rose mi ẹ bá mi kí akibù. ẹ̀gbọ́n gbogbo wa náà kúkú ni ẹ bá mi kí akibù. èmi fẹmi johnson ni mo ń kí gbogbo lé ilẹ̀ gẹ̀ẹ́sà ni grandfather yìí tà láyé ìjọsí. àwọn kan sọ pé ajínigbé ṣòro àwọn kan ní ajínigbé ṣòro. àwọn kan lajínigbé ṣòro àwọn kan lajínigbé ṣòro. ajínigbé ṣòro gangan ni ajínigbé ṣòro. oríṣi ọ̀parun kan tó ń fi ṣèlẹ̀kẹ̀ ló jẹ́ bẹ́ẹ̀ ló jẹ́ sóró. dábìrì ìtàn yorùbá. irun bàbá wọn ló ta lẹ̀kẹ̀ fọ́ba wọ́n tún ta fún joyè. àjìlè sóró aṣòwò lẹ̀kẹ̀ rí ẹni tí ìnáwó ọjọ́ kejì. wọn kì í náwó ọjọ́ kejì nílé bàbá tó bí wọn lọ́mọ. ọmọ onífẹ́ abúlé ọmọ adádé owó rẹ mọ́ jọ láti tọ́jú ọba wa ọba wa ògúnwùsì. ọ̀jájá ọkọ̀ pásítọ̀ akíbù ló ní kéyín dáadáa
wọn ni ma kọba nítorí bímọ ọmọ àti ilé zoro. Tí n bá sọ pé tètèrè tèrè kùnbà, tí n bá sọ pé èdè sọrí sọrí. Tí n bá sọ pé tètèrè kùnbà kùnbà, tí n bá sọ pé èdè sọrí sọrí. Akíbù ló sọ fún mi, ó ní kí n kọ́ba dáadáa. Wọ́n kó àgbọ̀ ti gbé e lọ́jọ́ ti bí mọ́jọ yìí. Torí gbogbo wọn náà bá wà débẹ̀ pátápátá o, wọ́n dìde náà. Gbogbo ẹ̀yin ìjòyè láàfin bẹ̀, wọ́n ní kíyí Akíbù ọmọ bàbá onílẹ̀. Ọmọ ìdílé lùbọ́ tó relé jọ́sí, wọ́n ní kí gbogbo yí pátápátá. Ẹ ṣẹ̀dá dìbò fún, ẹ dìbò fún bímbọ̀ bímbọ̀ táwó ọmọ ya táwó. Ẹ ti dìbò fún, ẹ ti dìbò fún bímbọ̀ tó wọlé. Mẹ́mbà Asọ̀fẹ́ ibẹ̀ Federal Constituency lóríire ti bá wá. Àsìkò rẹ ti dé, kò mọ́kàn balẹ̀, kò máa jò. Àsìkò rẹ ti dé, kò mọ́kàn balẹ̀, kò máa jò. Kò ní bàjẹ́ òye, kò ní dàwó. Kò ní bàjẹ́ o, kò ní dàwó. Gbogbo tí ẹ bá kó jọ, kò ní bàjẹ́. Gbogbo nǹkan tí ẹ bá kó jọ kò ní dàwó. Kò ní bàjẹ́ o ṣẹ́, kò ní dàwó. Kò ní bàjẹ́ o ṣẹ́, kò ní dàwó. Gbogbo tí o bá kó jọ kò ní bàjẹ́. Gbogbo ọ̀rọ̀ tí o bá kó jọ kò ní dàwó. Bí tọ́jú pọ̀tá, pọ̀tá yé òní tẹ́bi ẹ̀gbọ́n bímbọ̀. Òyìnbó onímọ̀ tòótó lórí pípé, òyìnbó onímọ̀ tó ẹ bá mi kí pọ̀tá. Gbogbo èrè tó bá ń lọ New Jersey lamẹ́ríkà, ẹ bá mi kí iṣẹ́ fọ́mà kí lè ṣòro. Pọ̀tá yé òní tẹ́bi. Olo ma gbe fun mi nko year 2020 ni mo fẹ ko ba mi so fakibu ani. Ko ni baje o ye, ko ni dawo. Ko ni baje o se, ko ni dawo. Gbogbo nkan ti o ba ko jọ ko ni baje. Gbogbo ọrọ ti e ba ko jọ ko ni dawo. Kò ní bàjẹ́ o láyé, kò ní dàwó. Kò ní bàjẹ́ o, kò ní dàwó. Gbogbo nǹkan tí ẹ bá kó jọ kò ní bàjẹ́. Gbogbo ọ̀rọ̀ tí ẹ bá kó jọ kò ní dàwó. Ọmọ ajínlẹ̀ ṣòro, ẹ má mi ní kí lọ. Àsìkò olúwadé ẹ̀jẹ̀ ká máa yọ. Kò sóhun tí ó ṣe wá ká mọ́kàn balẹ̀. Bàbá ló bá wa ṣe kó sí àdìmẹ́.